Hello gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí. Saheed Shittu ó ti rán àwọn court member ẹ̀ wá attack mi ní Américà o. Saheed Shittu rán àwọn boys member wá attack mi ní Américà. Ẹ dákun, wọ́n ti rán àwọn boys wá attack àwọn boys. Ẹ jọ̀ọ́ gbogbo ọmọ Nàìjíríà, Saheed Shittu rán ó ti rán àwọn court member ẹgbẹ́ wá attack mi l'Amẹ́ríkà o. Wọ́n ti wá attack mi báyìí o. Wọ́n dẹ̀ ti yọ̀bọ̀n, wọ́n ti yìnbọn ko. Ọlọ́run ní kó dá wọn. Saheed Shittu ti rán àwọn boys wá attack mi l'Amẹ́ríkà o. Saheed Shittu ti rán àwọn boys wá attack mi ní Amẹ́ríkà o. Ọlọ́run ló yọ mí sìn o. Ọlọ́run ló yọ mí báyìí o. Ọlọ́run ló kó mi yọ lọ́wọ́ wọn o. Mo sá àsálà fún ẹ̀mí ara mi nígbà tí wọ́n yọ ìbọn sí mi, tí wọ́n yọ àwọn kó mú àwọn stick ni wọ́n yọ sí mi o. Àwọn ọlọ́pàá ti dé báyìí o. Ọlọ́pàá tó dé mo ṣe padà wá báyìí o. Ọlọ́pàá ti dé o. Wọ́n pè mí wà lórí live lọ́wọ́ báyìí. Àwọn ọlọ́pàá ti dé o. Bọ́yọ̀ wá attack mi lélẹ́yìí o. Wálé Bánsà ló rán o. Wálé Bánsà ló lead wọn. Wálé Bánsà ló rán o. Òun ló mú wọn wá sílé mi. Wálé Bánsà ni o. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi. Ẹ bọ́ ifọ̀ mọ́tò mi. Ẹ ò fìlà kan ní wọn lélẹ́yìí o. Kọ́mẹ̀ fìlà wọn lélẹ́yìí o. Kọ́mẹ̀ díà. Fìlà wọn lélẹ́yìí. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi. Mukadam wọ́n ti wá attack mi. Àwọn ọlọ́pàá ti dé o. Wọ́n ti wá attack mi o. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi. Ẹ má bá mi share. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi o. Àwọn ọlọ́pàá ti dé o. Àwọn ọlọ́pàá ti dé o. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi. Ẹ wò ìfìlà kan ní wọn lélẹ́yìí o. Fìlà wọn lélẹ́yìí o. Fìlà wọn nìyí o. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi o. Ẹ bọ́ wọ́n ti wá attack mi. Wọ́n ti wá attack mi o. Saheed ti rán àwọn boys wá attack mi o. Ó ti rán àwọn boys wá attack o. Ẹ bọ́ ìṣubú mọ́tò mi lẹ̀. Ẹ rí. Move back. Dear, move back. Move back. Àwọn ọlọ́pàá ti dé o. Àwọn ọlọ́pàá ti dé o. Àwọn ọmọ mi wà nílé. Àwọn ọmọ mi wà nílé. Èmi jáde pé kí n bọ́ tá báyìí náà attack mi o. Mo fẹ́ wọnú mọ́tò báyìí. Bí mo rẹ́ mọ́tò báyìí náà attack mi. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi. Ẹ bọ́ ifọ̀ ogun mọ́tò mi o. Saheed Shittu ló rán wọn wá o. Wálé Bánsà lójú elémi fún wọn jọ wá ní o. Pẹ̀lú Wálé Bánsà ni o. Wálé Bánsà ló gbé Maryland. Òun ló pe Saheed Shittu lórí fóònù kó má wọlé àwọn máa get me down.